ọ̀pọ̀lọpọ̀ ni ó mọ̀ pé Dr. Saheed Òṣùpá Akóredé ọba orin, ọ̀pọ̀lọpọ̀ ni kò mọ̀ wípé Saheed Òṣùpá lè ṣe tí ó ṣe yẹn lórí ọ̀rọ̀ Portable Ọmọlálọmí Ṣàṣùṣe wèrè olórin. Saheed Òṣùpá ó ti ní òun jáwọ́ láti máa bá Portable Ọmọlálọmí Ṣàṣùṣe wèrè olórin láti lọ́ọ́ máa bá ṣẹjọ́ látàrí bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí òun ò lè kọ̀rọ̀ sí lẹ́nu bí wọ́n ṣe ń pe òun tí etí òun ti kún, àwọn tó lè pè àwọn tí ò lè pè wọ́n text, kódà àwọn míì gan tún wá bá òun nílé pé àfi kóun ó wo ṣe o, àfi kóun ó da ọ̀rọ̀ Portable Ọmọlálọmí Ṣàṣùṣe àfi kóun ó dárò léyìí tó ń túmọ̀ sí wípé Saheed Òṣùpá ó ti dáríjì Portable Ṣàṣùṣe Ọmọlálọmí wèrè olórin, ṣùgbọ́n pẹ̀lú àwọn kọ̀ǹdíṣàn kan ni. Kí wá ní àwọn kọ̀ǹdíṣàn tí Saheed Òṣùpá tó gbé síwájú Portable Ọmọlálọmí Ṣàṣùṣe wèrè olórin? Màá mú wá fún yín tí ẹ̀yin náà gbọ́. Bákan náà, ẹni tí í ṣe kábíyèsí ọba láyélúwà Olúgbọ́n ti orílẹ̀ Ìgbọ́n ní ìpínlẹ̀ Ọ̀yọ́, bàbá náà ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ta làgbà ta ló lórí aládé ta nìṣó lórí aládé láàrin Ọọ̀ni tilé Ifẹ̀ àti Aláàfin tìlú Ọ̀yọ́. Kí wá ní kábíyèsí Olúgbọ́n ti orílẹ̀ Ìgbọ́n, kí ni bàbá sọ, kí ni bàbá wí? Màá mú wá fún yín lórí ètò fún tèmi tí mo sì fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́ láti bẹ̀rẹ̀ títí dé parí. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n dókè lọ́hùn-ún ká gbọ́ ohun tí wọ́n ní fún wa. Tá a bá wá padà dé ká wá tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ eléyìí tí a mú wá gan. Ẹ ṣé o, àdúpẹ́, mo ń padà bọ̀, ẹ mọ́ ti lọ. Otasansan rédíò and TV. Kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá tẹ̀lé ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́pin wa lágbára Adẹ́dàá. Yorùbá ní ọwọ́ tó bá ṣẹ́gun sí ló yẹ kọjọ bẹ̀rẹ̀. Èmi àti yín àní ṣàṣedànù, àní ṣàṣeré, àní ṣàṣejẹ. Ọwọ́ wa báyìí láfi parí ayé wa lágbára Adẹ́dàá. Gẹ́gẹ́ bí mo ṣe pàjùbà rẹ̀ níbẹ̀rẹ̀ ètò, mo ní Dr. King Saheed Òṣùpá ó ti ní òun dáríjì Portable Ọmọlálọmí wèrè olórin lórí ẹ̀sùn tí òun fi kàn án, tí ọ̀rọ̀ sì ti di ọ̀rọ̀ ilé ẹjọ́. Ìwé ìròyìn gbé, ìwé ìròyìn kọ tí mo sì fẹ́ mú wá fún yín gẹ́gẹ́ bí ìwé ìròyìn ṣe pé bí ìwé ìròyìn ṣe kọ. Mo sì fẹ́ kí ẹ farabalẹ̀ kẹ́jẹ́ ká jọ gbọ́ láti bẹ̀rẹ̀ títí dé parí gẹ́gẹ́ bí King Dr. Saheed Òṣùpá bó ṣe fi léde. Wọ́n ní the management of King Dr. Saheed Òṣùpá wishes to inform the general public that the legal action previously instituted against Habib Okikiola, popularly known as Portable, has been formally withdrawn on the instruction of Òṣùpá himself. It is essential to clarify that the legal proceedings were initially
initiated by Òṣùpá's management team in response to what was considered a grave violation of intellectual property rights and an unacceptable pattern of defamation and public misconduct. Hence, the intention was not personal, but to set a precedent that would discourage unruly behavior and promote responsibility, especially among younger artists. However, following heartfelt pleas from several prominent Nigerians, amongst whom are Alhaji Ahmad Lawal, CEO of Lamad Concepts, and Saheed Ibile, CEO of Harmony Holdings Limited, and Fatai Lajero on behalf of Olufimo Royal Parliament, and Alhaji Waheed Ogunsesan, National President Olufimo Fans Club, and moved by Portable's plight following his inability to meet his bail conditions. Òṣùpá gave a personal directive for the immediate withdrawal of the case. Please note that this decision is driven by compassion and the hope that this moment will serve as a turning point in Portable's life and career, as Òṣùpá believed that while accountability is essential, mercy too is a pillar of leadership. He hopes that Portable will seize this opportunity for reflection, growth, and transformation. As a condition of this withdrawal, Portable is expected to 1. Retract his statement implying Saheed Òṣùpá should be held responsible if anything happens to him. 2. To confess to the falsehood of the public claim of his lawyer, Chief Barrister Isaac Adebayo, about holding Saheed Òṣùpá's leg, begging for forgiveness. Because contrary to his claim, Òṣùpá did not even set his eyes on Portable. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi síta, òun náà ni ẹ̀sìn gbọ́ tí a mú wá fún yín yẹn. Léyìí tó ń túmọ̀ sí pé lẹ́yìn tán bá ti parí àwọn ìwé nílé ẹjọ́ tó yẹ kí agbẹjọ́rò Saheed Òṣùpá tó yẹ kó fọwọ́ sí àti agbẹjọ́rò Portable tó yẹ kó náà fọwọ́ sí, tán bá ti parí àwọn ìwé yẹn nílé ẹjọ́ àti ti iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n lọ mú Portable nílùú Abẹ́òkúta, tán bá ti parí àwọn ìwé yẹn tán ti fọwọ́ sí àwọn tó yẹ kí wọ́n fọwọ́ sí, Portable yóò kúrò ní ọgbà ẹ̀wọ̀n tí yóò sì di ẹni tí ó ní òmìnira láti máa lọ sílé rẹ̀. Léyìí tó túmọ̀ sí pé Saheed Òṣùpá ó ti dáríjì Portable ọmọ Ọlálọmí wèrè olórin. Èyí kò bá wá máa dáa tí Portable ọmọ Ọlálọmí wèrè olórin tóun náà bá lè jáwọ́ nínú àwọn ìṣekúṣe, ìwàkíwà, ìsọkúsọ tí ó ti di bárakú fún un, kó lo àwọn àǹfààní yìí láti jẹ́ pé kí àyípadà rere kó bá ìgbésí ayé rẹ̀. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, kí lèrò àti ìwòye tiyín lórí ìgbésẹ̀ tí Dr. King Saheed Òṣùpá ìgbésẹ̀ tó gbé yìí, bó ṣe ní òun jáwọ́ jásẹ̀ lórí ọ̀rọ̀ Portable ọmọ Ọlálọmí láti mọ bá ṣe jọ́ nílé ẹjọ́. Ẹ̀yin náà sáà mọ àwọn aáwọ̀ tó ti wáyé ṣáájú lórí ọ̀rọ̀ yẹn láàrin Saheed Òṣùpá àti Portable ọmọ Ọlálọmí. Kí ni ìwòye yín, kí ni èrò tiyín lórí ìgbésẹ̀ yìí?
ẹ fi ọ̀rọ̀ àti òye tí yín ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀ lórí ọ̀rọ̀ tí a ní kábíyèsí ọba orílẹ̀ Ìgbọ́n, ọba Olúgbọ́n ti ìlú orílẹ̀ Ìgbọ́n tí a ní wọ́n sọ lórí ọ̀rọ̀ ta làgbà, ta ní sàgbà, ta lólórí aládé, ta ní solórí aládé láàrin ọba kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ àti kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀. Ẹ jẹ́ kí n mú wá fún yín gẹ́gẹ́ bí ìwé ìròyìn ṣe pé, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí kábíyèsí Olúgbọ́n ti orílẹ̀ Ìgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n sọ. Ìwé ìròyìn ní the vice chairman of the Ọ̀yọ́ State Council of Obas and Olúgbọ́n of Ilé Ìgbọ́n, Ọba Olúṣọlá Àlàó, has dismissed speculations of a supremacy tussle between the newly installed Aláàfin of Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé, and the Ọọ̀ni of Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì. Speaking to journalists on Sunday after a closed-door meeting at the Alaafin's Palace in Ọ̀yọ́, Ọba Àlàó emphasized that both monarchs hold distinct, revered positions in Yoruba traditional hierarchy and that there is no rivalry between them. Aláàfin will remain the Aláàfin of Ọ̀yọ́ and Ọọ̀ni will remain the Ọọ̀ni of Ifẹ̀. So there is no dispute. People may talk, but what matters is unity among traditional rulers for the progress of the Yoruba race, Olúgbọ́n said. Ọba Owóadé was crowned the 46th Aláàfin of Ọ̀yọ́ on April 5th, following a long selection process that filled the throne left vacant since the passing of Ọba Lamidi Adeyemi in 2022. Ọba Àlàó described his visit as a gesture of homage and solidarity, hailing the new Aláàfin as a leader of wisdom, intellect, and deep cultural understanding. We share strong historical and cultural ties from the era of the Ọ̀yọ́ Empire. The Olúgbọ́n, Aresha, and Olúkòyí have always seen the Aláàfin as a central figure in our traditional structure, he added. During the visit, both monarchs reportedly discussed issues related to the progress of the Ọ̀yọ́ State, the State Traditional Council, and broader Yoruba unity. Olúgbọ́n further noted that the collective goal of the Traditional Council is to preserve and promote Yoruba cultural heritage while working in synergy with the state governments. There is no way traditional rulers can function effectively without partnering with the government. The collaboration is key to moving the Ọ̀yọ́ State Council of Obas and the state as a whole forward, he concluded. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn ṣe gbé ọ̀rọ̀ tí kábíyèsí ọba Olúgbọ́n ti orílẹ̀ Ìgbọ́n ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n sọ òun láìpẹ́ tí àti mú wá fún yín yẹn. Ẹ sì rí i pé nínú ètò tèmi náà ti ṣe sẹ́yìn lórí ìkànnì yìí lórí ọ̀rọ̀ ta làgbà, ta ní sàgbà, ta lórílẹ̀ aládé, ta ní sórílẹ̀ olórí aládé láàrin Aláàfin tìlú Ọ̀yọ́ àti Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀. Èmi náà mú wá fún yín wípé lásìkò yìí ohun tá a nílò nílẹ̀ Yorùbá, ohun kọ́ ni ká máa wá gbà, ohun kọ́ ni ká máa wá olórí láàrin àwọn ọba aládé wa nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ìfẹ́, ìṣọ̀kan, àjọṣepọ̀ tó lè mú àlàáfíà wá, tó lè mú ìṣọ̀kan wá, tó lè mú ìdàgbàsókè wá sílẹ̀ Yorùbá ni ó yẹ ká máa wá lásìkò tí a wà yìí, torí pé àwọn ìṣòro tó ń kojú ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí ó kọjá pé ká tún wá máa jà sí pé ta làgbà, ta ní sàgbà láàrin àwọn ọba aládé wa, bí ó sì kájọ wá gbogbo ọ̀nà bí a sì kojú àwọn ìṣòro
tí ilẹ̀ Yorùbá ń kojú lọ́wọ́lọ́wọ́ yìí, tí a fi gbalẹ̀ Yorùbá padà kúrò lọ́wọ́ àwọn amúnisìn, kúrò lọ́wọ́ àwọn ẹ̀yà tí wọ́n fẹ́ sọra wọn, àwọn ẹ̀yà míì, àwọn ìran míì tí wọ́n fẹ́ sọra wọn di kànáńjẹ́gbọ́n sílẹ̀ Yorùbá. Ìlọ yẹ kí ó jẹ wá lógún lásìkò tá a wà yìí. Ilẹ̀mí náà fi ń pàrọwà sí gbogbo àwa tá a jẹ́ pèdèpèdè agbóhùnsáfẹ́fẹ́ lórí ẹ̀rọ ayélujára wípé ká jáwọ́ lórí mímọ̀ ṣe ètò tàbí ohunkóhun tí yóò máa mú ọ̀tẹ̀, ìjà wá láàrin àwọn ọba aládé wa nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ká máa wá ìfẹ́, ká máa wọ́nà bí ìfẹ́ ó sì máa jọba láàrin àwọn ọba aládé wa nílẹ̀ Yorùbá. Eléyìí náà ni a ní ká mú wá fún yín gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì yìí, tí mo sì mọ̀ wípé ọ̀rọ̀ ti yé ẹ̀yin ọlọ́gbọ́n, yóò ti yé ẹ̀yin onímọ̀, yóò ti yé ẹ̀yin olóye. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé, kó lè rìn jìnnà dáadáa. Ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe sórí ìkànnì yìí, ẹ bá ní subscribe, kẹ́ ẹ sì bá ní tan notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè máa láǹfààní láti máa rí wa wò, láti máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì wa. Ẹ ṣé o, àdúpẹ́, àmọrírì yín.